Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Olúwabùkọ́lá aya kò tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere ni ó wà lórí ètò Kò sí Mìmí lénìí. Lórí ètò Kò sí Mìmí lénìí, ohun tí a ó máa gbé yẹ̀wò ni ọ̀tá onísùúrù. Ọ̀tá onísùúrù. Ọ̀tá, ẹ jẹ́ á sọ wípé ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Ṣáájú ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí ẹ fi pa wá mọ́ di èní. A fi ògo ọlá ìyìn fún orúkọ yín. A yìn yín lógo, a sọ wípé ẹ ṣé o. The trespassers of the Lord never ceasing. His mercy never come to an end. They are new every morning, new every morning. Great is thy faithfulness, O Lord. Great is thy faithfulness. Olúwa ẹ ṣé o, tí ẹ pa wá mọ́ di èní, tí ẹ dá wa sí, ẹ mú wa wà láyé, ẹ mú wa wà láàyè. A fi ìyìn àti ọlá forúkọ yín, a fògo forúkọ yín o. Ògo yẹ yín, ọpẹ́ yẹ yín o. Olúwa ẹ gbà ọpẹ́ wa o. Ẹ kò jẹ́ kí ogun ayé kó borí wa. Ogun ọ̀tá ò borí wa. Ògo yẹ yín lére o Jésù. Ọba tó ṣogun ayé wa dàláì lágbára. Ìyìn yẹ yín lére Ọlọ́run ayọ̀. Ọba tó ṣogun ayé wa dàláì ríṣẹ́ ṣe. Ẹ ṣé Olúwa, ẹ gbà ọpẹ́, ẹ gbà ìyìn wa. Ọ̀rọ̀ tí a ò gbọ́ lénìí, ẹ má jẹ́ kó lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ o. Bá ti ń gbẹ tí ọ̀tún wọlé, ẹ má jẹ́ kó gbà tòsì jáde. Kí ọ̀rọ̀ náà kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Tí ó ti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kókó ohun tí a ń gbé yẹ̀wò lénìí, òun ni ọ̀tá olùgbẹ̀san onísùúrù. A ó mú Bíbélì kíkà wa nínú ìwé Sámúẹ́lì kejì, orí 21, ẹsẹ̀ ìkíní dé ìkẹsàn. Sámúẹ́lì kejì, orí 21, ẹsẹ̀ ìkíní dé ìkẹsàn. Ó kà báyìí pé ìyàn kan sì mú ní ọjọ́ Dáfídì ní ọdún 3. Láti ọdún dé ọdún, Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa. Olúwa sì wí pé nítorí ti Sọ́ọ̀lù ni, àti nítorí ilẹ̀ rẹ̀, àti nítorí ilé rẹ̀ tí ó kún fún ẹ̀jẹ̀, nítorí pé ó pa àwọn ará Gídíónì. Ọba sì pe àwọn ará Gíbíónì, ó sì bá wọn sọ̀rọ̀. Àwọn ará Gíbíónì kì í ṣe ọ̀kan nínú àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n wọ́n jẹ́ àwọn tí ó kù nínú àwọn ọmọ Ámórì, àti àwọn ọmọ Ísírẹ́lì sì ti búra fún wọn. Sọ́ọ̀lù sì wá ọ̀nà àti pa wọ́n ní ìlara rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì àti Júdà. Fún ìtara rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì àti Júdà. Dáfídì sì bi àwọn ará Gíbíónì léèrè pé, kí ni èmi ó ṣe fún yín, àti kí ni ó fi ṣe ètùtù, kí ẹ̀yin kí ó lè súre fún ilẹ̀ ìní Olúwa? Àwọn ará Gíbíónì sì wí fún un pé, àwa kò ní fi fàdákà tàbí wúrà tí Sọ́ọ̀lù àti ìdílé rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni àwa kì í fẹ́ kí a pa ẹnìkan ní Ísírẹ́lì. Ó sì wí pé, èyí tí ẹ̀yin bá wí ni èmi yóò ṣe. Wọ́n sì wí fún ọba pé, ọkùnrin tí ó run wá, tí ó sì rò láti pa wá rẹ́, kí a má bàa kù níbikíbi nínú gbogbo agbègbè Ísírẹ́lì, mú ọkùnrin 7 nínú àwọn ọmọ rẹ̀ fún wa. Àwa ó sì so wọ́n rọ̀ fún Olúwa ní Gíbíà tí Sọ́ọ̀lù ẹni tí Olúwa ti yàn ní ọba sì wí pé, èmi ó fi wọ́n fún yín. Ṣùgbọ́n ọba dá Mèfíbóṣẹ́bì sí, ọmọ Jónátánì ọmọ Sọ́ọ̀lù, nítorí ìbúra Olúwa tí ó wà láàrin wọn, láàrin Dáfídì àti Jónátánì ọmọ Sọ́ọ̀lù. Ọba sì mú àwọn ọkùnrin 2 tí Rasfa ọmọbìnrin Aiah bí fún Sọ́ọ̀lù, àní Ámórì àti Mèfíbóṣẹ́tì, àti àwọn ọmọkùnrin 5 tí Merabu ọmọbìnrin Sọ́ọ̀lù tí ó bí fún Adrieli ọmọ Baṣillai ará Meholati. Òun sì fi wọ́n lé àwọn ará Gíbíà lọ́wọ́. Wọ́n sì so wọ́n rọ̀ lórí òkè níwájú Olúwa. Àwọn méjèèjì sì ṣubú lẹ́ẹ̀kan, a sì pa wọ́n ní ìgbà ìkórè, ní ìbẹ̀rẹ̀ ìkórè ọkà bálẹ̀. Olúwa kó ṣàánú fún wa.
ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Nínú Bíbélì tí a kà yìí, ìtàn àwọn ará Gíbéónì ni. Gíbéónì. Ìtàn àwọn ará Gíbéónì. Àwọn ará Gíbéónì jẹ́ àwọn ẹ̀yà kan. Wọn kì í ṣe ọmọ Ísírẹ́lì o. Wọn kì í ṣe ọmọ Ísírẹ́lì rárá. Ṣùgbọ́n nígbà tí Mósè tó gbé ọ̀pá àṣẹ lé Jóṣúà lọ́wọ́, nígbà tí Jóṣúà wá rí àwọn ará Gíbéónì, ohun kan ṣẹlẹ̀. Jóṣúà wá búra fún wọn. Nítorí pé àwọn ará Gíbéónì wọ́n pretend. Wọ́n ṣe bí àjòjì. Wọn kì í sì jẹ́ àjòjì. Ẹ jẹ́ kí n sọ wípé wọ́n tan àwọn ọmọ Ísírẹ́lì jẹ. Nígbà tí wọ́n tan àwọn ọmọ Ísírẹ́lì jẹ, ni Jóṣúà wá búra fún wọn wípé èmi ò ní pa yín o, mo bá yín dá májẹ̀mú, ṣùgbọ́n ẹ̀yin ó máa ṣẹ́ igi tà, ẹ̀yin yóò máa ṣẹ́ igi tà, ẹ̀yin yóò sì máa ṣe ẹrú fún àwọn ọmọ Ísírẹ́lì. Bí àwọn ará Gíbéónì wọ́n gbà. Ṣùgbọ́n nígbà tí Sọ́ọ̀lù jọba, Sọ́ọ̀lù sọ wípé kò kàn mí o, èmi kí mo bá yín dá májẹ̀mú, ẹni tó bá yín dá májẹ̀mú ti kú, pípa ni èmi yóò pa yín. Nítorí ìtara rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì àti ilé Júdà. Ó sì pa wọ́n. Ṣùgbọ́n àwọn tó kù nínú wọn tí wọ́n ò pa, àwọn yẹn sá lọ sórí òkè. Wọ́n sá lọ sórí òkè, wọ́n lọ sọ fún Ọlọ́run pé Ọlọ́run gbẹ̀san wa lára ẹni tó pa wá yìí, gbẹ̀san wa. Gbẹ̀san wa lára ẹni tó pa wá yìí. Ẹ sì mọ̀ wípé Ọlọ́run máa ń gbọ́ àdúrà. Ọlọ́run wá gbọ́ àdúrà, ó wá fi ìyàn já àwọn ọmọ Ísírẹ́lì fún ọdún 3, ọdún dé ọdún. Ní àkókò tí Dáfídì jẹ́ ọba, ìyàn wá jà wọ́n. Dáfídì wá béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ni ó fa ìyàn yìí? Ọlọ́run wá sọ fún Dáfídì pé nítorí ohun tí Sọ́ọ̀lù ṣe sí àwọn ará Gíbéónì ni o. Nítorí ohun tí Sọ́ọ̀lù ṣe kẹ̀. Dáfídì wá lọ bá àwọn ará Gíbéónì. Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀, kí lẹ fẹ́ gbà, kí lẹ fẹ́ ká ṣe fún yín? Ẹ̀yin lẹ fa ìyàn ní àárín wa, kí lẹ fẹ́ ká ṣe? Kí ni ohun ètùtù? Àwọn yẹn wá sọ wípé fàdákà Sọ́ọ̀lù àwọn ò gbà o, wúrà lọ́wọ́ rẹ̀ àwọn ò gbà o. Kódà àwọn ọmọ Ísírẹ́lì gan kò sí nǹkan táwọn fẹ́ ní ṣe pẹ̀lú wọn. Ṣùgbọ́n ẹ fún wa ní ènìyàn 7, ọkùnrin 7 géńdé Ọlọ́run, àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Ẹ fún wa ní ènìyàn 7 géńdé Ọlọ́run nínú ìdílé Sọ́ọ̀lù. Kí àwa lè so wọ́n rọ̀ kí àwa lè pa wọ́n, ká so wọ́n rọ̀ sí Ọlọ́run wa. Ọlọ́run á ṣàánú wa. Wọ́n gba ènìyàn 7 o. Nínú àwọn ọmọ Sọ́ọ̀lù, wọ́n gba ọkùnrin géńdé 7, wọ́n sì pa wọ́n. Nítorí ohun tí Sọ́ọ̀lù bàbá wọn ṣe. Òun ni Bíbélì ṣe sọ wípé bàbá ló jẹ èso àjàrà, eyín wá ń kan àwọn ọmọ. Bàbá ló ṣẹ̀ o, ṣùgbọ́n àwọn ọmọ ni wọ́n san ìdíyelé ẹ̀ṣẹ̀ tí bàbá wọn ṣẹ̀. Nítorí Sọ́ọ̀lù pa àwọn ará Gíbéónì. Àwọn ará Gíbéónì wá gbẹ̀san lára àwọn ọmọ Sọ́ọ̀lù. Wọ́n pa 7 nínú wọn. Ohun tí ó wá yà mí lẹ́nu jù ni wípé obìnrin kan wà ńbẹ̀. Ó bí ọmọ 5. Ọmọ 5. Mérábù, ọmọbìnrin Sọ́ọ̀lù. Ọmọ 5 ló bí. Wọ́n sì fi ọmọ 5 ẹ̀, wọ́n sì kó lọ fún àwọn ará Gíbéónì láti pa. Ọmọ 5 lọ́dọ̀ obìnrin kan ṣoṣo. Ẹ rí wípé obìnrin yẹn ó ti kú sáyé. Ọmọ 5, àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Ẹ wo ìgbà tí Sọ́ọ̀lù ti ṣẹ̀. Ẹ wo ìgbà tí wọ́n wá gba ẹ̀san lára àwọn ọmọ Sọ́ọ̀lù. Àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Nínú episode tí mo ṣe kọjá, mo sọ ìtàn kan ńbẹ̀. Ìtàn ọ̀rẹ́ méjì. Tí ọ̀rẹ́ àkọ́kọ́ tó yá ìkòkò lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ tó fi gbẹ ká sọ wípé ó fi gbẹ máńgò. Nígbà tí máńgò dàgbà, ọ̀rẹ́ yẹn sọ pé òun ní ìdí kòkò òun o. Ìyẹn wá sọ pé kòkò goro ni mo pè é, òun nílò goro òun o. Ìyẹn wá sọ pé máńgò yìí ti dàgbà, ó ti wù, ó ti ń so. Kò sí bí mo ṣe lè fún ẹ ní goro ẹ̀, àfi tí n bá bẹ́ máńgò. Ìyẹn wá dáhùn pé kò kàn òun, ó ṣáà ti gbé goro fóun.
àwọn èèyàn bẹ́ẹ̀ kò gbọ́. Ìyẹn ọ̀rẹ́ ṣáà bẹ́ Mango kó lè gbé goro ọ̀rẹ́ ẹ̀ fún. Ọ̀rẹ́ yẹn wá cool temper, ó cool down. Òun náà ó ti mọ nǹkan tóun máa ṣe pé ẹ̀san bádìí ẹ̀ bá dà mí lóògùn máa fọ́ lẹ́yìn. Àwọn òwe tí àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù máa ń pa nìyẹn. Nígbà tí ọmọ ẹ̀ náà wá dàgbà, ọmọ ọ̀rẹ́ ẹ̀ tó gba goro tó dàgbà tó kù díẹ̀ kó ṣe ìgbéyàwó, ọ̀tá onísùúrù olùgbẹ̀san bá dé. Ó ní iyùn tí mo fi sí ọrùn ọmọ rẹ o, èmi náà fẹ́ gba iyùn mi o. Iyùn kẹ̀, ọmọ ti dàgbà, iyùn ò ṣe é yọ mọ́. Àfi tá a bẹ́ bẹ́ orí ọmọ yìí la tó lè rí iyùn yìí yọ jáde. Ìyẹn ní kò kàn o. Iyùn òun ni kò ṣàbò mú. Àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù, wọ́n bẹ́ orí ọmọ yìí o. Wọ́n wá lọ fún ọ̀rẹ́ ní iyùn ẹ̀. Ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù, kódà wọ́n wà ní ìdílé ibi tí wọ́n ti bí wa. Òmíràn wà ní ibi tí a ti ń ṣiṣẹ́. Òmíràn wà ní àdúgbò ibi tí à ń gbé. Àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Kí ni ohun tí àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù máa ń ṣe? Wọ́n máa ń dúró de ọjọ́ tí ẹni tí wọ́n fẹ́ gbẹ̀san lára rẹ̀ kò ní ọ̀nà àbáyọ. Kò ní sí ọ̀nà àbáyọ. No escape route. Wọ́n máa dúró de ọjọ́ yẹn. Ẹ wo ìtàn tí mo sọ fún wa lẹ́ẹ̀kan. Nígbà tí ó kù díẹ̀ kí ọmọ ṣe ìgbéyàwó, nítorí pé ọ̀rẹ́ gba goro, òun náà sọ pé òun fẹ́ gba iyùn. Kò sí ọ̀nà àbáyọ fún ọ̀rẹ́ àfi kó bẹ́ orí ọmọ kó tó lè fún ní iyùn. Ó bẹ́ orí ọmọ, ó gba iyùn padà. Àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù, wọ́n máa ń dúró de ọjọ́ tó jẹ́ wípé narrow escape, kò ní sí ọ̀nà tí èèyàn lè gbà jáde. Àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Kí Ọlọ́run kó ṣàánú fún wa. Ó jẹ́ kí n rántí ìtàn kan tí wọ́n sọ, ẹni tó ṣẹlẹ̀ sí lódà kó sọ lórí rédíò. Nígbà tí ó wà ní ọ̀dọ́ tí ó ń ṣiṣẹ́ àwọn agbófinró, ó wá ní arìnrìn-àjò kan tó wá láti ìlú òkè òkun. Níbi tí ó ti ń lọ, ó wá ní accident. Nígbà tó ní accident, ó wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Ọlọ́pàá yìí wá bá níbi tí ó ti wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Ọkùnrin tó wà nínú àgbàrá ẹ̀jẹ̀ yìí wá bẹ ọlọ́pàá yìí pé jọ̀ọ́ ṣàánú òun, rescue life òun, dóòlà ẹ̀mí òun. Wo ẹ̀yìn búùtù yìí, owó wà ń bẹ̀. Gbé owó yẹn kó lọ fi tọ́jú òun. Jọ̀wọ́, ibi báyìí ni àwọn ẹbí òun wà. Bá òun wá wọn lọ, gbé òun lọ sí ilé ìwòsàn, rescue òun. Ọlọ́pàá yìí wá lọ sẹ́yìn búùtù ló bá bọ́wọ́ ń bẹ̀ lóòótọ́. Owó rọ̀gùnrọ̀gùn. Owó rèé. Owó rèé. Ìgbà tó ti rí owó, ojú ẹ̀ ti ràn mọ́ owó. Ojú ẹ̀ ti ràn mọ́ owó. Òrógún ológun dẹ̀bìtì àyàkọ́. Bó ṣe mú jáàkì nìyẹn nínú mọ́tò ló bá fọ́ mọ́ ọkùnrin yẹn lórí. Ìyẹn ọkùnrin tó wà nínú àgbàrá ẹ̀jẹ̀ tó ní owó yẹn tó ní ìjàmbá ọkọ̀ ló bá fọ́ mọ́ lórí. Ọkùnrin yẹn bá kú. Ó bá gbé owó, ó gbé owó lọ sílé. Òun wá lọ ná owó. Ó lọ fowó ṣe ìfàjì. Nínú owó yẹn, ó tọ́ ọmọ lọ sí ìlú òyìnbó. Owó olówó, owó ẹ̀jẹ̀. Ó fi tọ́ ọmọ lọ sí ìlú òyìnbó. Ọmọ tó tọ́ lọ sí ìlú òyìnbó, ọmọ ṣe àṣeyọrí o. Ó ṣe àṣeyọrí. Ọmọ náà wá pinnu pé òun fẹ́ lọ kí bàbá òun. Òun fẹ́ lọ wo àwọn ẹbí òun. Ọmọ náà wá padà wá sí ilé. Nígbà tí ọmọ padà wá sílé, òun náà ti gbé owó, ó ti gbé àwọn ohun àlùmọ́nì wá, ó fẹ́ gbé fún bàbá rẹ̀ tí ó tọ́ ní ilé ìwé. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí ó ń bọ̀, ibi tí bàbá rẹ̀ tí ó ti bá ọkùnrin tó ní ìjàmbá ọkọ̀ tó yẹ kó ràn lọ́wọ́ ṣùgbọ́n tí kò ràn lọ́wọ́, tó gbé owó rẹ̀ tó pa síbẹ̀. Ibi ọ̀gangan ibẹ̀ gangan náà ni àwọn armed robber, àwọn adigunjalè ni wọ́n ti yìnbọn sí ọmọ tí ó ń bọ̀ láti ìlú òkè òkun. Wọ́n sì pa á síbẹ̀. Nígbà tí bàbá dé ibi tí wọ́n pa ọmọ yẹn sí, ló wá wo òkè, ló wá wo ilẹ̀ pé ẹ̀san àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Ṣé rí olùgbẹ̀san onísùúrù?
bàbá sì ti dàgbà kò lè bímọ mọ́. Ọmọ tó fowó tọ́, ọmọ tó rò wípé kóun jókòó kóun máa jẹun lórí rẹ̀, àsìkò ẹ̀san wá tó. Olùgbẹ̀san onísùúrù, ọmọ náà òun náà fayé sílẹ̀. Àwọn adigunjalè wọ́n gba ẹ̀san ohun tí bàbá ti ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, wọ́n gba ẹ̀san rẹ̀ lára ọmọ rẹ̀. Ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Òbí, ẹ jẹ́ á kíyèsára, ẹ jẹ́ á ṣọ́ ìwà wù, ẹ jẹ́ á ṣọ́ ohun tí à ń ṣe, nítorí ọ̀tá olùgbẹ̀san onísùúrù ó ṣeé ṣe kó má jẹ́ ọ̀tá yẹn gangan ló máa gbẹ̀san yẹn, kí ó jẹ́ ẹlòmíràn ni ó máa wá gba ẹ̀san yẹn. Àkókò tí wọ́n sì máa ń gba ẹ̀san yẹn máa ń jẹ́ àkókò tó jẹ́ wípé kì í sábà sí ọ̀nà àbáyọ. Ìkejì, ọ̀tá olùgbẹ̀san onísùúrù máa ń fi ara balẹ̀. Á ká ẹni tó fẹ́ gbẹ̀san lára rẹ̀, á ká mọ́ sharp corner tí kò ní sí ibi tó lè sá lọ. Sharp corner, ẹ̀yin ẹ wo ìtàn tí mo sọ fún wa yẹn. Sharp corner. Kò sí, bàbá ti dàgbà kò lè bímọ mọ́. Gbogbo wa la rántí ìtàn ọkùnrin tí bàbá Òjó Adé sọ̀rọ̀ nípa rẹ̀, Àwáyé má lọ. Ṣé bàbá Òjó Adé àbí Níyì Oyèdòkun, àwọn ìkan nínú àwọn méjèèjì. Wọ́n kọrin nípa ọkùnrin yẹn, Àwáyé má lọ. Ọ̀tá olùgbẹ̀san onísùúrù máa ń fi sùúrù, ó máa ń farabalẹ̀ jẹni níyà. Ó máa ń fi ara balẹ̀ láti jẹni níyà, láti pọ́nni lójú. Kì í gbọ́ bẹ́ẹ̀ ni kì í sì gbà. Kì í gbọ́ bẹ́ẹ̀ ni kì í sì gbà. Ọ̀tá olùgbẹ̀san onísùúrù kì í gbọ́ bẹ́ẹ̀ ni kì í sì gbà. Ó ṣẹlẹ̀ nínú ìtàn tí bàbá Níyì Oyèdòkun sọ fún wa. Ọkùnrin Àwáyé má lọ ọlọ́pàá ni, ó máa ń gba rìbá. Kò sí tí o bá ti lè bọ́ sí lọ́wọ́, ó máa gba rìbá lọ́wọ́ rẹ ni. Owó ẹ̀yìn, àbẹ̀tẹ́lẹ̀, àwọn nǹkan tóun fi máa ń gbéra sọ nìyẹn. Agbófinró lòun náà. Rìbá. Ó wá rí ọkùnrin kan lọ́jọ́ kan, ó wá gba rìbá lọ́wọ́ ọkùnrin yìí, ó fẹ́ gba rìbá. Ọkùnrin yìí sì sọ pé kò sówó lọ́wọ́ òun ò tíì ta, òun ṣẹ̀ṣẹ̀ jáde gbé mọ́tò jáde ni, ó takú kanlẹ̀ pé dandan ni kó fún òun ní rìbá, kó fún òun ní owó àbẹ̀tẹ́lẹ̀. Ìyẹn ni kò sówó lọ́wọ́ òun ò tíì ta, àti pàápàá jùlọ ọmọ Ọlọ́run lòun, kó fi òun sílẹ̀ kó jẹ́ kó máa lọ. Ó kọ̀ o. Ó wá parọ́ mọ́ ọkùnrin yìí pé ó ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀. Wọ́n sì gbé ọkùnrin yìí lọ sílé ẹjọ́, wọ́n dájọ́ fún un. Ọkùnrin yìí jìyà àìmọ̀dí. Ṣùgbọ́n nígbà tí ọ̀tá olùgbẹ̀san onísùúrù fẹ́ gbẹ̀san lára Àwáyé má lọ ńkọ́, gbogbo àwọn ohun tí ó ti fi owó kó jọ, gbogbo ilé tí ó kọ́, ọjọ́ kan ni ilé yẹn wó, ó wó pa àwọn ọmọ àti aya rẹ̀ nínú ilé. Òun gangan ó ní ìjàmbá ọkọ̀ tó jẹ́ wípé ó gé ẹsẹ̀ rẹ̀ méjèèjì dànù. Ọ̀tá onísùúrù. Ẹ̀rí bó ṣe gbẹ̀san lára Àwáyé má lọ. Àwọn ọ̀tá onísùúrù nìyẹn. Ọlọ́run á ṣàánú fún wa. Ẹ jẹ́ ká máa wo àwọn ìwà tí à ń wù nítorí ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Ṣé ẹ mọ̀ pé Sọ́ọ̀lù ará Tásọ̀ tí ó yí orúkọ rẹ̀ padà sí Paul, ó ń pa àwọn Kìrìsìtẹ́nì, kódà ó wà níbẹ̀ nígbà tí wọ́n sọ òkò pa Stephen. Ó supervise bọ́n ṣe pa Stephen. Ṣé ẹ mọ̀ wípé òun náà jìyà tiẹ̀? Àlùpàmákù ni, nítorí ohun tí ó ṣe, ó kéré rẹ̀. Ọ̀tá onísùúrù, ó gbẹ̀san lára rẹ̀ o. Gbogbo ohun tí òun ṣe lénìí yìí, má rò wípé àṣegbé ni o, àṣepamọ́ ni o. Ọ̀tá olùgbẹ̀san onísùúrù wà tó ń wò ọ́ o, tó máa gbẹ̀san lára rẹ̀ o. Kódà a tún gbà lára ọmọ rẹ̀, gẹ́gẹ́ bí ìtàn tí a kà. Sọ́ọ̀lù ló ṣẹ̀, ara àwọn ọmọ tí Sọ́ọ̀lù bí, Sọ́ọ̀lù ọba tó bí, ni wọ́n ti gba ẹ̀san. Ọmọ 7 ni wọ́n pa lọ́jọ́ kan. Àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Ẹ jẹ́ kí a gba àkókò àdúrà 2 àbí 3 yìí. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, ìkóríta wo ni ọ̀tá olùgbẹ̀san onísùúrù tí ń dúró dè mí? Olúwa bá mi kọjá lọ síbẹ̀. Ìkóríta tí àwọn ọ̀tá onísùúrù tí ń dúró dè mí, Olúwa bá mi kọjá lọ síbẹ̀, pé o bá mi tù wọ́n nínú.
kọjá lọ síbẹ̀ kí o lọ tù wọ́n nínú. O ò mọ nǹkan tí àwọn òbí rẹ ti ṣe tí ó ti mú kí àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù máa dúró dè ọ́ sí ìkóríta kan. Sọ fún Ọlọ́run àbí ohun tí ìwọ gan ti ṣe tí ọ̀tá olùgbẹ̀san onísùúrù ti ń dúró de àwọn ọmọ rẹ sí ìkóríta kan. Sọ fún Ọlọ́run, Olúwa kọjá lọ síbẹ̀, lọ bá mi tù wọ́n nínú, lọ fi àánú rẹ gbà mí, fàánú rẹ gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Jésù Olúwa wa, àmín. Kókó kejì, sọ pé bàbá mi, àwọn ohun tí mò ń là kọjá, àwọn ìṣòro tí ọ̀tá onísùúrù ti gbé dìde sí mi, Olúwa gbà mí ńbẹ̀. Bóyá yálà ohun tí ìyá ńlá rẹ ti ṣe àbí bàbá ńlá rẹ ti ṣe tí ó ti wá fi àyè gba àwọn ọ̀tá onísùúrù láti máa pọ́n ọ lójú. Sọ fún Ọlọ́run pé Olúwa gbà mí, Ọlọ́run gbà mí. Ìwé mímọ́ sọ wípé àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Olúwa ṣàánú fún mi. Akọ̀wé rẹ̀ wípé ìwọ yóò ṣàánú fún àwọn tí ìwọ yóò ṣàánú fún, ìwọ yóò yọ́nú sí àwọn tí ìwọ yọ́nú sí. Olúwa yọ́nú sí mi. Olúwa ṣàánú fún mi. Gbà mí lọ́wọ́ ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Jésù Olúwa wa, àmín. Kókó àdúrà kẹta, sọ pé bàbá mi, àwọn ohun tí mò ń ṣe, ohun tí mo ti ṣe tó lè fi àyè gba ọ̀tá onísùúrù láti lọ dúró de ọjọ́ iwájú àwọn ọmọ mi. Olúwa bá mi fẹ̀jẹ̀ rẹ yí dànù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ yí dànù. Ohun tí mo ti ṣe, ìwà tí mo ti wù tí ó lè mú kí àwọn ọ̀tá onísùúrù lọ dúró sí ìkóríta ọjọ́ iwájú àwọn ọmọ mi. Olúwa bá mi yí dànù lónìí. Fẹ̀jẹ̀ rẹ yí dànù lónìí. Fi àánú rẹ yí dànù lónìí. Jésù Olúwa wa, àmín. Olúwa yóò gbọ́ àdúrà wa ní orúkọ Jésù. Olúwabùkọ́lá aya kó tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ní orúkọ mi ni ẹ mọ̀ mí sí. Lórí ètò Kò Sí Mìmí lénìí, ohun tí a gbé yẹ̀wò lénìí ni àwọn ọ̀tá olùgbẹ̀san onísùúrù. Ọlọ́run yóò pa wọ́n lẹ́nu mọ́ lórí ayé wa lórúkọ Jésù. Bóyá o ní ọ̀rọ̀ kan àbí òmíràn tí o fẹ́ bá mi sọ, o lè private chat mi lórí 08038464250. Iná ò ní tọ́wọ́ rẹ̀, ò ní wọ́wọ́ tì. Ọ̀tá olùgbẹ̀san onísùúrù kò ní yọ ayọ̀ ṣẹ́gun lé mi lórí, kò ní yọ lé ìwọ olùgbọ́ mi lórí lórúkọ Jésù. Nígbà tí a tún máa pàdé lórí ètò Kò Sí Mìmí, ó dàbọ̀. Ire o.